We thank you for all that are done in our life this morning. Receive all praises in the name of Jesus. Receive all thanksgiving in the name of Jesus. We give glory, honor, adoration unto the name of the Lord this hour. Be thou exalted in the name of Jesus. Be thou glorified in the name of Jesus. We give glory, honor, adoration unto the name of the Lord. Take absolute control in our life in the name of Jesus. Take preeminence in the name of Jesus. Anything that's allowed us to receive the power of God this morning, we cancel it in the name of Jesus. And the house for the power of God upon us right now in the name of Jesus. Let the glory of God continue to be shining upon our life in the name of Jesus. Any power of follow call that follow us from a different home, from different countries, I pray that Lord will subdue them this morning in the name of Jesus. That Lord will subdue them this morning in the name of Jesus. That Lord will destroy them in the name of Jesus. Those people that are alive with me now, I release the power of God and I release the option of God upon your life right now in the name of Jesus. Holy Spirit, take control upon our life in Jesus' name. By the time that we finish this prayer program, we want to have focus to glorify the name of the Lord in the name of Jesus. Thank you because it's done. I soak all of us in the blood of Jesus. I soak all the viewers that are watching right now. I soak in the blood of Jesus. Let the blood of Jesus be upon us in Jesus' name and sanctify us in the name of Jesus. Thank you because it's done. Thank you, Holy Spirit. Thank you, Father. In Jesus' mighty name, we are praying. Amen, amen, amen. In Jesus' name. Class not for Jesus very well. Class for Jesus very well. Amen. Praise the Lord. Let's be seated. For those that are watching us like this, a Dominion hour on every Tuesday, the same hour. I pray as I are listening, viewing, and watching us, the power of God will deliver us and those people that are with me in this auditorium right now in the name of Jesus. Amen. And those that we watch this program later on YouTube, the Lord will bless each and every of us here in Jesus' name. Amen. So today, we are moving to a great prayer point. So that is destroying the power of attackers. Destroying the power of attackers. I pray every attacker against your life, the Lord will destroy their power in the name of Jesus. Amen. We are going to destroy the power and the covenant of evil attackers against us this morning in Jesus' name. Amen. And they will be destroyed totally in the name of Jesus. Amen. So shall it be in the name of the Father, Amen, the Son, Amen, and the Holy Spirit. Amen. In Jesus' mighty name, I can pray. Amen. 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 Let's quickly take our Bible out and open to the book of Psalm 74, verse 20. Yes. Hallelujah. Psalm 74, verse 20. Bible says, have respect unto the covenant, for the dark place of the earth are full of the habitation of witches. Have respect unto the covenant, for the dark places of earth are full of the habitation of witches. Hallelujah. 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 Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. I pray this morning, the power of God shall conquer for us today in Jesus' name. Amen. Have respect that the human being, the spirit of human being, the power of human being, the covenant of human being, the habitation of human being are full of quality. So this world is full of wickedness. So that is why if you don't pray very well, I don't pray that all those the wickedness of the world will overcome you. I pray you overcome and destroy the power of a spiritual wickedness, and there's a covenant in Jesus' name. Amen. Májẹ̀mú àwọn ènìyàn, àwọn ẹ̀ka ènìyàn. So ọ̀nà bíbá agbára
àwọn ìkà tó dojúkọ wá láti bà agbára wọn jẹ́. Sẹ́rí gbogbo àwọn tàbí ṣe àsọ nípa àwọn ẹ̀mí burúkú, àlákàlà, àlá burúkú, gbogbo káfọ́ àjàgà. So on the 30 days fasting and prayer, so being the collecting our master key. Now I'm being pé we are destroying and then we are breaking every yoke. We are breaking every barriers and then we are breaking every covenant. So I pray every evil covenant, every power that are attacking the glory of God in your life today shall be destroyed in the name of Jesus. Amen. And then it's going to be destroyed today in the name of Jesus. Amen. I want you to see me very well. If I live in so, I release the power of God that will make you to conquer every attackers of your life today in Jesus' name. Amen. What do you mean by this? All those attackers, they are plenty. They are numerous. We have attackers from our hometown. We have attackers in the place that we are living. We have an attacker in the place of our work. We have an attacker in the place that we are selling our market, that are doing our businesses. So we have attackers both in Nigeria and in abroad. So attackers are full of everywhere. So that is why Bible says we have to respect the covenant. Because the able covenants, all those people are running, is just to come into your life, to steal, to kill, and to destroy. Whosoever that come to invade your life, to steal your life, to kill your life, and to destroy, the God of power in heaven shall destroy them willfully this morning in Jesus' name. Amen. They will not be able to prefer your life in the name of Jesus. Amen. The Lord God of Israel is a fight on your behalf this morning in the name of Jesus. Amen. I want you to say unto yourself that God of heaven, come and fight on my behalf. Say after me, God of heaven, God of heaven, God of heaven, God of heaven, come and fight on my behalf. Come and fight on my behalf. So that I will become a conqueror today in Jesus' name. Amen. So pé Ọlọ́run ẹ̀mí mímọ́ wá sí ayé mi, kó wá jà, kó wá gbè mí ní ìjàjà, kó lè pa gbogbo àwọn agbára apanirun, àwọn agbára tí ń dojú kọ ènìyàn. Wọ́n pọ̀ káàkiri, ilé bàbá nílé ìyá, ibi tá à ń gbé, ibi tá a kọ́lé sí, ibi tá a ralẹ̀ sí, ibi tá a ti ń tajà, ibikíbi làwọn agbára ọ̀tá tán ti àtáàkì ènìyàn. Ó rí pé o ò ṣe kankan fún wọn. Sọ́rí pé ọjọ́ tí èèyàn bá ti ṣe rere kan, a máa attack. So to any promotion is a liable to an attack. Any promotion that you do, or any achievement that you do, so they will come and attack you. So to any achievement, there must be a barrier. And then we overcome this barrier, and then they will attack you. Hallelujah. Hallelujah. Praise the Lord. Hallelujah. So gbogbo ohunkóhun tá a bá ti ṣe ní ayé yìí, ire tá a bá ti rí, ọmọ wa sì gbéyàwó ni, akọ́lé ni, alọ́lóyìnbó ni. So àwọn agbára dojúkọ ni a máa wá. A máa dojúkọ nǹkan tó ní àsìfù yẹn. So kò sẹ́ni tó lè àsìfù kan láyé tó ní dojúkọ. Ẹni tó bá dẹ̀ ní dojúkọ kò sí láyé mọ́. So ayé is full of examination. So if anyone that want to get promoted to the next class or the next level, if you pass through his or her exam, if you pass through, you must pass through. So those people that have been in the school and those people that have school before, to any promotion, there must be an examination, and that examination we call it a trial. Àbí ẹni tó láti primary school sí the university level tó ṣe sáàmùrí sọ́kàn dédé di medical doctor àbúkọ́ dédé di engineer secondary. So ó máa dáhùn pele àwọn míì máa fail, àwọn míì máa succeed. Mo gbàdúrà nínú àwọn tó pé ó máa succeed yẹ Ọlọ́run máa kàn mọ́ lórúkọ Jésù. So there is no any promotion without any attack or barriers. So bẹ́ẹ̀ pé nínú ayé ó ní a ó rí ìpọ́njú ṣùgbọ́n ṣe kí ni o ẹ̀tújú ká ó ti ṣẹ́gun ayé. So they will try us. So we cannot live in this world that I will not be tried. No. They will try you. They will try, they will come, they will attack you.
when they comes to your life, and when they attack you and then everything bounce back, they will now pick their race. And they will not pick the race. The race that they pick you, they do not go too far. They will wait like a two post distance, and they will look back. Immediately that you get another promotion, they will come, they will attack you. So ohunkóhun tí a bá ti ṣe nínú ayé yìí, àwọn èèyàn máa wá, àwọn èèyàn máa attack wa. Ogun ọ̀rọ̀ pàdé máa wá, ó máa attack wa. Iṣẹ́ òkùnkùn máa wá, ó máa attack wa. Gbogbo agbára tó dojú kọ ènìyàn, tó dojú kọ gẹ́gẹ́ bí businessman, tó dojú kọ gẹ́gẹ́ bí ìyàwó ilé, tó dojú kọ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, tó dojú kọ gẹ́gẹ́ bí ẹni tó ń rí jájẹ tàbí òmíràn, lórúkọ Jésù agbára náà lówùrọ̀ yìí Ọlọ́run máa ṣẹ́ wọlẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀ wọ́n ní kò sọ́gbọ́n tó lè dá, kò sí ìwà tó lè wù, kò sọ́nà tó lè gbà tó lè fi táyé lọ́rùn o. Àbí ẹ̀kọ́? There's no any means, there's no any wisdom that if you are most intellectual person in this world, they will attack you. If you are a professor, they will attack you. If you are a teacher, they will attack you. If you are a pastor, they will attack you. If you are a business woman, man, they will attack you. Whatever, anything that you land upon, they will attack you. If you want to build a house, after buying the land, and you want to do the foundation, all those money left, they will come. They will come. Talo ralẹ̀. Amawa. Eléte yẹn gan tó rà lọ́wọ́ agent gan, ẹ̀yàn máa jojú wẹ́wẹ́ pẹ́. Táwọn fojú sílẹ̀. Sẹ́ni bẹ́ẹ̀, kò sínú máa wá. So ẹ jẹ́ káwọn ní ayé kò sí ẹni àtẹ̀gùn sí ìṣerere wa, a máa wá. Ìgbà tó bá ṣe wedding, a máa dojú kọ wedding. Ìgbà tó wedding tán, a tó bí wọn, a tó dojú kọ. Ìgbà tó bá tún bí wọn tán, a tún máa nọ́ọ̀sì wọn, a tó dojú kọ. Hallelujah. Praise God. Hallelujah. Please be attentive to this place. Hallelujah. Hallelujah. May God bless you in Jesus' name. Amen. So don't allow anything to distract you. May God bless you in Jesus' name. Amen. So we are here for your business. And we are not going to be tardy. So we want to do everything fast and fast. Because I have a lot of things to do today. So that is why we are running everything quickly. Hallelujah. Hallelujah. So those people that are now with me, we are not going to be to take too much of time, but to do things in a very short time. And then the prayer that I pray is going to be effective in your life in the name of Jesus Christ. Lórúkọ Jésù Kristi, Ọlọ́run ẹ̀mí mọ́, lónìí agbára tó dojúkọ ayé wa, tó dojúkọ iṣẹ́ wa, Ọlọ́run ẹ̀mí yóò dojúkọ wọn. Mo Jésù yóò dojúkọ wọn. In the name of Jesus. Amen. In the name of Jesus. Amen. In the name of Jesus. Amen. So don't wait until all these attackers begin to attack you. Or all these attackers are conquering you. Or all these attackers are take the supremacist power upon you. I pray every attackers of your life, as you are watching me right now, as you are viewing right now, the Lord will destroy them in the name of Jesus. Amen. They shall be destroyed in the name of Jesus. Amen. They shall be destroyed in the name of Jesus. Amen. They shall be destroyed in the name of Jesus. Amen. So don't allow anybody to attack you unnecessarily, or to kill you unnecessarily, or to invade your life unnecessarily. I pray today, in as much that you are here, the power of God, the power of Holy Spirit, the power of Jesus, He will fight on your behalf in the name of Jesus. Amen. I said the power of God will fight on your behalf in the name of Jesus. Amen. If we don't want all this power to attack you, if we don't want all this power to take dominion upon your life, I want you to rise up on your feet. Rise up on your feet. Amen. Amen. Praise the Lord. Hallelujah. How can you in Yoruba? Oni magbagbara, agbára, káyé má bà tèmi jẹ́ o, magbagbara ó yá.
Má gbàgbára, má gbàgbára, káyé má bà tèmi jẹ́ o, má gbàgbára. Má gbàgbára, má gbàgbára, káyé má bà tèmi jẹ́ o, má gbàgbára. Má gbàgbára, má gbàgbára, káyé má bà tèmi jẹ́ o, má gbàgbára. Má gbàgbára, má gbàgbára, káyé má bà tèmi jẹ́ o, má gbàgbára. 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 Amen. Amen. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa fún mi ní agbára, wọ̀ mí ní agbára, agbára tí a ò lè dojúkọ, agbára tí a ò lè attack, the power that cannot be menaced, the power that cannot be attacked. Olúwa agbára tí a lè dojúkọ lórúkọ Jésù lówùrẹ́, Olúwa gbé wọ̀ mí. Ó yá sọ́dà àdúrà rẹ̀. Sọ́dà. Olúwa agbára tí a lè dojúkọ, agbára tí ayé lè dojúkọ, agbára tó dojúkọ. Give me the power, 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 the power that cannot be menaced, the power that cannot be conquered, the power that cannot be useless. Give it to me right now in the name of Jesus. In the name of Jesus, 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 in the name of Jesus. Give it the power that cannot be menaced. Give it the power that cannot be useless. Give it the power that cannot be touched, untouchable power. In the name of Jesus, in the name of Jesus, in the name of Jesus. In Jesus' name we pray. In Jesus' name we pray. Lord, let my life become untouchable for demon, for power of darkness, for the attackers. Give the power. For the power that will make my life to become untouchable. Agbára mọ́ fọwọ́ kàn mí. Agbára ọ̀tá òkùnkùn mọ́ fọwọ́ kàn mọ́ dọ́dọ̀ mi. Olúwa gbé wọ̀ mí àdúrà. Ẹ wo bí ayé ṣe ń gbàdúrà. Ìran nìyá yẹn ń wò. Kò gbàdúrà. Ṣé lè máa ṣàtàyà? The power, untouchable power. The power that cannot be touched. Give it to me right now. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. The power that cannot be touched. The power that cannot be touched. Give it to me. In the name of Jesus. The power that cannot be menaced. In the name of Jesus. The power that cannot be menaced. In the name of Jesus. The power cannot be menaced. Give it to me. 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 In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. In Jesus' name we pray. In Jesus' name we pray. You tell the God Almighty, the power that cannot be touched by them, the power that cannot be menaced by evil spirit, the power that cannot be menaced by the spiritual war. Give it to me this morning. Give it to me this morning. Agbára tí ọ̀tá lè forúkọ, agbára tí òkùnkùn lè borí, agbára tí ogun òdílé lè borí, agbára tí ó lè má lè mi fi, má fọwọ́ kàn mí, Ọlọ́run gbé wọ̀ mí. Ó yá sọ́dà. That mother pray very well. That sister pray very well. The power that cannot be useless, the power that cannot be wasted, give it to me. Agbára rẹ. Oya, give it to me now. Give it to me now. Oya gbàgbára wọ̀ mí. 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 In the name of Jesus, the power that cannot be menaced,
The power that cannot be conquered. Give it to me right now. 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 In the name of Jesus. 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 In Jesus' name we pray. Many people, the place they are being attacked, they will attack their business. So if they invest business like 100 million, before 6 months, it will come down. So people they will attack their children. They will continue spending money on latest money upon the children. So people they will attack them with sickness, terminal sickness. Snake already there. Every month, every week, just visit hospital is a part of our attackers. Amen. Ẹlòmíì ọmọ adójúkọ ọmọ adójúkọ owó ẹ ṣègbà tó wò ó bá dá lókùtàn ẹlòmíì àìsàn náà máa fi sí a máa padà hospital oṣooṣù ọ̀sọ̀ọ̀sẹ̀ ni tó bá ti gba omi a ló ti mọ́ ọ lára a ní tó wọn bá ti gba omi ọ̀tẹ̀ sí ni nǹkan burúkú ló mọ́ lára ẹ̀ ọwọ́ ayé wà lára ẹ̀ tó bá ti gba omi tó bá ti lọ hospital o ti ní gbádùn rẹ̀ ọmọ kan ti program kan sọ lára ni a máa jẹ́ kó gbowó oṣù yẹ táàmù tó bá ń ṣiṣẹ́ tó lọ ní òjò tó ní wọn ní dá sí ọ ṣùgbọ́n tó bá ti gbowó báyìí gbowó kí n fi jẹun kí n fi ṣe kan rí àìsàn wa bẹ̀rẹ̀ tó o bá náwó yẹn tán tó o parí wà á tún máa rẹ̀ sí ti o mọ̀ pátá ọmọ nǹkan dojú kọ ni. So we call them the power of attackers, the power that will make you to struggle. They will not struggle with you. The power that will make you to walk, they are not going to walk with you. The power that make you to be unrest, they will not be unrest with you. But immediately that you get that money, you collect that money. Ẹlòmíì ó lè jẹ́ owó àjọ ni when you collect it, ó parí. Ó tán, ó lè gba àjọ 500,000. Ọba dà lórí business gbèsè ni. Gbèsè ló máa lé lọ ní ṣọ́ọ̀bù yẹn. Torí pé kí ni àwọn agbára kan wá sàn dojú kọ. I pray this morning, power attacking the glory of God in your life shall be destroyed in the name of Jesus. It shall be destroyed in the name of Jesus. It shall be destroyed in the name of Jesus. Ọ̀sẹ̀ ní kí attack it. Wọ́n attack the pastor. Wọ́n attack the prophet. They make pastor to pray. They make pastor to fast. Immediately the prayer, when the prayer of those people that pray for be answered, and then they will see the one increase or the other. They will see that is not good. This one is very small, and it's not with what of my caliber. And they will go and do that thing into another bigger church. So, ogun dojú kọ pastor yẹn. But there's also pastor tí òun là kọjá. So, ọjọ́ tó ogun bá sẹ́nu ayé pastor, ẹni tó gbàdúrà fún, wọ́n bá wá sí sínú ìjọ rẹ̀. Hallelujah. Praise the Lord. So ká má rò pé bẹ́ẹ̀ àwa yẹn nìkan lógún dojúkọ pastor. Ogun pastor gan ló pọ̀ jù. Torí gbogbo oríṣiríṣi kó tó gbọ́ ogun ìjọ, kó jọ gbọ́ ti ìdílé, kó gbọ́ ti àgbègbè tó wà. Tura àgbègbè tó wà tó ti ṣe ṣọ́ọ̀ṣì. Iná àwọn èèyàn ọ̀dùn sí. Àwọn àjẹ́ àdúgbò inú wọn ò dùn. Àwọn máa wọ́nà ibi ni. Àwọn èèyàn burúkú inú wọn ò dùn sí ni. I pray anyone that is not happy with your promotion, everyone that is not happy with your breakthrough shall die in the name of Jesus. Gbogbo ẹnikẹ́ni tí inú wọn ò dùn sí àṣeyọrí rẹ̀, ẹnikẹ́ni tí inú wọn ò dùn sí ohun tí wàá sífù lówùrọ̀ yìí, a máa kú kò jìjì. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Pray very well. Power of attacker that are attacking my glory in my life. Romance. Agbára tó dojú kọ rí mi, tó dojú kọ mi, ó yẹ yàwòrán àdúrà. In the name of Jesus. Ó máa gbàdúrà dáadáa. Ó yẹ. In the name of Jesus. Power of attackers of my life. In the name of Jesus. I command now. Romance in the name of Jesus. Agbára tó dojú kọ mi, agbára tó dojú kọ ògo mi. Agbára tó dojú kọ ìbùkún mi, ó yá, ó yá, ẹ̀yà wòrè lórúkọ Jésù Kristi. Ó yá, pray very well. Power attacking the glory of God in my life. Romance
In the name of Jesus. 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 In Jesus' name we pray. See yourself in the village. See yourself in your father's land. Under the coconut tree. Under the roko tree. Under the cocoyam tree. And you begin to do farming. You're working like that. Amen. Ọ̀rẹ́ bẹ́ẹ̀, ẹ̀mí burúkú ni. Wọ́n máa fa lọ sílé. A máa rulẹ̀ kiri nínú oko. A máa pè é rán níṣẹ́. Àwọn àgbàgbà lọ́ba ńlá kan wá. Ọ̀rẹ́ bẹ́ẹ̀, agbára burúkú ni. Ẹlòmíì skul tó ti là kọjá rí. Yóò tún máa wọ aṣọ. Gbogbo ẹ̀ náà láti sọ nínú ẹ̀mí. Yóò máa tún máa wọ aṣọ skul kiri. Ẹlòmíì ó ti ṣe ọmọ bí yóò tún máa pọn ọmọ lójú oorun lójú àlá. Ẹ̀rí bẹ́ẹ̀ yẹ. Yín kẹta ẹlòmíì ti kọ̀ sílẹ̀ tó náà ò ṣe mọ́ a tún máa bára ẹ̀ ń bẹ̀. Yóò tún máa tẹ̀lé ẹ̀kọ́ eégún kiri. Àwọn máa kọrin lókè, àwọn máa lu bàtà sí lẹ́yìn. Pẹ́kánpẹ́kánpẹ́kán a tún máa jó ìjọ ẹlẹ́yà. A wá tají pé ayé mi ò ṣẹ́rí bẹ́ẹ̀. Ogun ni. Ìjọ téèyàn ti fi sílẹ̀ àtọ́jọ́ tó ti pẹ́ ìyá tó bá rẹ̀ dúnú ìjọ yẹn. Tí ìsìn bẹ́ẹ̀ ọ̀yìn lọ mínísítà ń bẹ̀. Bí pé ìgbà sẹ́yìn wà ní bírọ́dà lágbájá sí báyìí bírọ́dà. Ogun ni. Ogun yẹn kì í jẹ́ kéèyàn kú tẹ̀síwájú. Mo gbàdúrà. Ogun tó ní kó má ráyè kọjá. Ogun tó ní kó má rọrùn lọ. Ogun tó ń dá ọ padà sọ́dọ̀ yìí tó ti gbé rí. Iṣẹ́ tó ti kọ́ kọjá rí ní 30 years ago tó ń dá ọ padà lórúkọ Jésù ayé ogun náà máa bàjẹ́ lówùrọ̀. Ọlọ́run mo dojúkọ wọn. That's the power of attacker. Agbàdúà fẹ́ tó wá síbi àdúà yìí tó gba àìsàn wá táìsàn ò sí lára rẹ̀. Ẹ gbàdúà ẹ sọ fún Ọlọ́run agbára dojúkọ ni agbára tó dojúkọ mi lójú oorun lójú àlá lójú ayé nínú ayé mi lórúkọ Jésù ó yẹ gbà kárùn àdúrà. Oh yeah, power attacking me, attacking my glory, attacking the glory in the name of Jesus. Oh yeah, be destroyed now, be destroyed, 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 be destroyed. Powers attacking the glory of God in my life. Be destroyed, be massacred, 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 be destroyed, be massacred. In the name of Jesus, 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 be destroyed, I be massacred. In the name of Jesus, be destroyed, I be massacred. In the name of Jesus, be destroyed, I be massacred. In the name of Jesus, be destroyed, I be massacred. In the name of Jesus, destroy, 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 destroy. In the name of Jesus, be destroyed. In the name of Jesus, be destroyed. In the name of Jesus. Jesus, Olúwa wa, power attacking me with evil dream today, destroying my life. Be destroyed, be massacred. Power monitoring me with an evil dream, be destroyed. Power monitoring with a spider cobweb, be destroyed. Agbára tó dojúkọ tó fò àlákàlà monitoring àjò mi. Agbára tó fò wá látàkùn monitoring àjò mi lóṣooṣù lọ́sọ̀ọ̀sẹ̀. Lórúkọ Jésù ẹ gba ìparun àdúrà. Oh yeah. Oh yeah, pray. Power attacking me. Power attacking the glory of God. Power attacking the life, my life. Oh yeah. Be destroyed now. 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 In the name of Jesus. Be destroyed now. In the name of Jesus. Be destroyed now. In the name of Jesus. Be destroyed in the name of Jesus. Be destroyed in the name of Jesus. In the name of Jesus. Be destroyed in the name of Jesus. Be destroyed in the name of Jesus. In the name of Jesus. Be destroyed in the name of Jesus. In the name of be destroyed in the name of Jesus. In the name of be destroyed in the name of Jesus. In the name be destroyed in the name of Jesus. Be destroyed in the name of Jesus. Be destroyed in the name of Jesus. Masandaja. Les inderi kele mokokoko. Les inderi mokulu masata. De nazana makala nadama. De mosudu kuri masanama. Rekele zenteri mokuku numa. Rene zenteri makala makulu masa. Remasana ramakuli maseta. De zenteri mokulu mopon. Inda nazana makula masanda. De zenteri mokupupupu. De nazana. Remasanta ramakuli maseta. Remasanta ramakulu mosoto. Remasanta ramakuli masata. Pray very well. In Jesus' name we pray. Amen. If it's attacking you, right? You are living in Lagos.
Maybe you are from Osun or Ekiti or anywhere whatsoever. Lagos is not paying again, Jare. Let him go to Ibadan. And then you relocate to Ibadan. After spend 2 years at Ibadan, you say, Ibadan is not okay, Jare. Let him move to Ilesa or Akure. And after Ibadan, it's not that when you get to Akure, get to Ilesa, you go to Ekiti. You don't know. Ogun dile ni jebe. Jare be. Èkó ṣe gbé mọ́. Jẹ́ kí n lọ sí Ìbàdàn. Ìbàdàn ò ṣe gbé mọ́ jẹ́ kí n lọ sí Ilesa Jare tàbí Àkúrẹ́. Ó ti dé Èkìtì tán. Ọjọ́ kan ló máa kẹ́rù ní Àkúrẹ́ àti kìnìún ayábọ́ sí ìlú bàbá ẹ̀. Jare be. Ogun dile ni o. Unless it's been a program of God. If God say that at your hometown, that you prosper, no problem. That is the direction of God. Tọ́ ọ̀pọ̀lọpọ̀ yóò wá bẹ́ẹ̀ pé ìlú yín bẹ́yìn ò padà sí ìlú ẹ̀ gbà míì kò lè make ẹ̀. So ó jẹ́ plan Ọlọ́run. Bó lo 20 years kò lè make ẹ̀. Ọjọ́ tó bá dé ìlú ẹ̀ ló máa ṣe eré. Because ire tán pín fún ire tó bó sì máa achieve ìlú ẹ̀ ni. Ẹlòmíì dẹ̀ ni bó wà nílùú òkè táyé òfin parí kò lè achieve anything. Ọ̀lẹ́ tó bá jáde kó nílùú ẹ̀. So it's vice versa. But that one is depend on God direction. Kì í ṣe bá yẹ pé orí mo orí ṣe kíní. Táni kan rere òwú. Bàtà ti ẹ kó bàtán. Ẹ wo létà gbé wa sọ́tà àwọn ẹ̀wọ̀ oúnjẹ tá à ń jẹ. Ẹ̀rí bẹ́ẹ̀. A ti kan wá gba kámú. A ní ó wà. A jẹ́ ẹ jẹ́ ká máa jẹ́ wá sàtì mu gàrí. Bá sàtì mu kíní sí. Hallelujah. Bá ṣe pé oúnjẹ wọn tó yìí. Àwọn kan gbogbo àwọn oúnjẹ wọn ráyè yẹ. So àwọn míì sì ń sẹ pé they have a 20 bag of rice ní ilé wọn. Àbẹ́ẹ̀kọ́. Wọn ọ̀tá o. Tó bá sínú fíríjì wọn, ó lọ rẹ́rẹ́rẹ́. Tó bá sí ṣọ́ọ̀bù wọn, they are so worth of 100 million. Stop. Ní sáwọn ìyá ní pínì. Wọ́n ní pínì. Àbá sọ pé ó kò sí kinní kan. Gbogbo ogun gba kámú. Ẹni tó dojú kọ lówó rẹ̀ Ọlọ́run máa ṣẹ́ wọlẹ̀. Ìjáde dè dúró. Ogun tó dóṣùn láyé tó ní pé ipò tí mo wà yẹ pé dákẹ́ ó tẹ́ Ọlọ́run. Ó tẹ́ Ọlọ́run gba kámú. Ẹ̀mí mọ́ nínú ayé mi ó yá ti jáde ẹ̀mí mọ́ ti jáde bó ṣe máa ti olùkọ́ ti jáde ogun gbàkámú nílé ọkọ níbikíbi níbi ọjà nínú ìjọ níbikíbi ogun gbàkámú ti jáde ti jáde ti jáde ó yẹ sọ́dọ̀ dúrà ó yẹ sọ́dọ̀ dúrà ó máa gbàdúrà pray very well pray very well but every power that is hold your peace it's okay for me oh yeah come out in the name of Jesus oh yeah pray very well that mommy pray very well that brother pray very well baba pray very well mama pray very well ẹ gbàdúrà dáadáa ogun gbàkámú agbára gbàkámú o lè kọjá bí tó wà yẹ Ọlọ́run mọ ya kọlù in the name of Jesus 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 in Jesus' name we pray. Every knowledge battle working against me, attacking my life, I command to live my life now. Amen. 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 Ọ̀pọ̀lọpọ̀ tí gbàdúrà dáadáa. Hallelujah. Hallelujah. Àgbà àwọn tó wọ mi ẹ gbàdúrà dáadáa o. Ọ̀pọ̀lọpọ̀ àjọ wà nínú auditorium lọ́wọ́ báyìí ìrànà wò kiri. Lórúkọ Jésù Ọlọ́run jẹ́ kí ìsìn wọn wò níbẹ̀ àdúrà. Ẹ gbàdúrà dáadáa. Ẹ sọ fọ́lọ́run ogun àtiléwá. Ogun alátẹ̀lé. Ogun ìran bàbá àti ìyá mi. Ẹ̀rí bẹ́ẹ̀. Ẹlòmíì wọn ju 40 years lọ. Ní a máa fi kú. Ẹ̀rí bẹ́ẹ̀. Ọmọ make it. Let me tell you. Àwọn ogun kan wà. By age of 25 years, they become millionaire. Wọ́n ti pọ́n wọn ní dàgbà. You become millionaire at the age of 25 years. Ìgbé ayé wọn ò ní kọjá 35 years máa fi kú. Àrí multi-billionaire àtẹ́kùn they die at the age of 35 years. Ọ̀rọ̀kọ̀ ló gbọ́n máa sọ pé ó sọ̀gùn owó yìí mìíràn kìí sọ̀gùn owó ogun òdílé ni. Second sin. Ẹni bá máa pẹ́ láyé ojú ẹ̀ máa rí. Second sin. Àwọn ẹgbẹ́ kú kí ẹni máa ń sẹ́gbẹ̀ àwọn gbẹ́ kú 20 years ó ti ló kú kí yẹ ẹni yẹn ò lè pẹ́. Tẹ́lẹ̀ bẹ́ẹ̀ agbára ni májẹ̀mú burúkú ni. Ẹ̀dá gbogbo kò ní jèrè owó yẹ.
Láti bẹ́ẹ̀ a ní kò ní jẹ́ èrè owó ẹ̀ àní jẹ́ kó dúró ná. Àwọn ẹ̀mí àwọn jẹ́ kó jìyà owó ọ̀njẹ́ kó ná. Àwọn míì wọ́n jẹ́ pé wọ́n máa jẹ́ kó jìyà lórí ọmọ. Ọjọ́ tó máa bá jẹ́ ní ìbáṣe tó fi gbogbo ẹ̀ sọ pé tó fún òun lórí èrò pé ẹ jẹ́ kí n lọ gbé mọ́tò fún bàbá mi, ẹ jẹ́ kí n lọ gbé mọ́tò fún ìyá mi. Àsìkò òkú ẹ̀ ní ọmọ bá ọmọdé máa gbọ́n tó bọ̀ ní ìṣe kànáà ṣùgbọ́n ti kókú ìyá ti bàbá ẹ̀yàn pọ̀ ogun ni àwọn àṣepọ̀ máa gbàkámú lórí wọ́ọ̀dù. Àgbàkú làdúà èèyàn máa gbàdúrà tó máa fi kú ni èèyàn máa ń kú sórí àdúà ni táládùà máa fi yẹ́sì àdúà gbà. Hallelujah. Ẹ sọ fún Ọlọ́run ẹ̀mí mọ́ ogun atẹ̀lé mọ́ láti ìlú mi, ogun ìdílé tó tẹ̀lé mi wá, mo pa wọ́n lówùrọ̀ ẹ̀, mo pa wọ́n nu pẹ̀lú agbára. Ẹ jáde nínú ayé mi, ẹ jáde nínú ayé mi, ẹ jáde nínú ayé mi. Ó yẹ sọ dàdúrà. Jáde nínú ayé mi, ó yẹ jáde nínú ayé mi. I pull you out in my life. I pull you out in the name of Jesus. I pull you out in the name of Jesus. I pull you out in the name of Jesus. Ó yẹ jáde nínú ayé mi, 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 ó yẹ jáde nínú ayé mi. In the name of Jesus Christ. By the power in the name of Jesus. By the power of the living God. Out of my life in the name of Jesus. Out of my life in the name of Jesus. Out of my life in the name of Jesus. Masantaya. Oh yeah. Ẹ jáde láyé mi. Ẹ jáde láyé mi. Ẹ jáde láyé mi. In the name of Jesus. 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 Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Amen. Ẹni pé tí wọ́n bá gbóhùn rẹ̀. Sọ̀rọ̀ bẹ́ẹ̀. Tí wọ́n bá gbóhùn á lórí. Má ṣe ọkàn rẹ̀ le. Agbára tó bá ti ń léèyàn kó ní bá àdúrà ogun ìdílé ni. Tọ̀rọ̀ mọ̀ pé àdúrà ìlú máa ṣẹ́gun ayé ẹ̀ wọ́n ní jẹ́ kẹ́ni ẹ̀kọ́ wá síbi àdúrà ogun ìdílé ni. Ogun burúkú ni. Ètè èèyàn máa di sọ̀rọ̀ Ọlọ́run, ètè èèyàn máa di sílẹ̀ ó dájú kó tó gbẹ bá tó pa ní sàárè. Yín nǹkan tó tẹ̀yìn lọ́rùn ní ayé yìí tó tẹ̀yìn tó pé you don't have any excuse kan is death. Ikú ló tẹ̀yìn lọ́rùn. Wọ́n bá jẹ́ pé wọ́n jẹ́ kó èèyàn rojọ́ ní ìsà òkú yóò rojọ́ kò sẹ́yìn tó kú tẹ́lẹ̀ lọ́nu tó wọ́n bá ti pààyàn ó pààyàn nìyẹn sẹ́yìn lè rojọ́ mọ́. Ṣé pé why God why me why do you allow death to come and kill me? Ṣàlùbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn létí títí ìwòlíì àkìlọ̀ títí èèyàn tó náà kìlọ̀ títí ẹ sọ pé gbàdúrà ṣùgbọ́n kò ní gbà ó dàtò tó wá kú sínú ogun yẹn. Ṣàlùbẹ̀ ọba nìkan kò ní gbọ́ ẹ̀mí burúkú yóò dì létí kò ní jẹ́ kó gbọ́. Ṣàlùbẹ̀ ẹni wọ́n ti wá kù díẹ̀ káyẹ̀ kó nítumọ̀ kan burúkú yóò ta kó nínú ìrìn jẹ́ padà sẹ́sẹ̀ àárọ̀ jẹ́ kó ní ṣọ́ọ̀ṣì yẹ jàre níbi wọn sọ fún wa pé attraction number is not building but building doesn't have any problem at all. Igi lakan gbogbo ẹ̀ ó di ṣọ́ọ̀ṣì ogun ẹnìkankan kò ní ó jà wá so ogun jà pákó so ogun jà sínì so ogun jà fánù ogun kankan ọjà wọn àwa èmi àti ìrẹ lógun jà ṣìjọ ológun àwa tó ń wọ́sìpù nínú ṣọ́ọ̀ṣì lólógún wọ́n jẹ́ kankan tó ẹ kúrò ṣùgbọ́n lèmi àwa rí they will see the building of the church kìíní kan church ogun wà ní ṣọ́ọ̀ṣì yẹ ṣe kìíní ti ṣọ́ọ̀ṣì lólógún ni àbí jẹ́jẹ́ ni building ṣọ́ọ̀ṣì tó dó jẹ́ àwọn àjẹ́ á wá sí ṣọ́ọ̀ṣì èmèrè á wá wọ́n á fà jẹ́ dékínẹ́sì àwa máa gbógun tọ ọmọ jọ àjẹ́ agbẹ̀bí jẹ yóò mọ̀ pọ̀ ọmọ ọjọ́ jẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ̀sẹ̀ ṣé pákó ló ń pa jẹ ṣèbé èèyàn ni ẹ bá sọ pé ìjọ ológun èmi àti ẹ lólógun àwa lólógun ìjọ lórúkọ Jésù lówùrọ̀ ogun yóò ṣẹ wọlẹ̀ ogun ó ṣẹ wọlẹ̀ in the name of Jesus bóyá dìde tó báyìí kó ṣèkà rẹ̀ báyìí Olúwa ogun ayé mi gbàdánù ogun ayé mi láti ìlú mi bàbá mi ìjọ mi Olúwa ṣèkìtì ó yẹ sọ́jà I set them up now. I set them up now. Oh yeah. Ogun ayé mi, ogun ni bàbá mi, agbára mi, àwọn agbára dojúkọ ni, àwọn agbára ọ̀run àpáàdì. Oh yeah. Mo shake one out. I set them now. I set them out. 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 In the name of Jesus. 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 In the name of Jesus.
I shake them off that. I shake them. I shake them. Oh yeah, oh yeah, mo gbadanu. In the name of Jesus, Olúwa wa. Jesus, Olúwa wa. Pray very well. Power attacking my head. Power attacking the hair of my head, because head symbolizes the glory of our life. Amen. Immediately that your head is no more there now, there's no any life again. Abiyako, somebody go rí ènìyàn, ló parí nìyẹn. Bó ṣe kó lágbára tó, somebody lè go rí ènìyàn, kò rí nǹkan kan mọ́ nìyẹn. Àti ó parí nìyẹn. So and then you come to attack. Ẹlòmíì orí ajá, ẹlòmíì orí ẹlẹ́dẹ̀, ẹlòmíì orí ejò. So that you see a beautiful lady, 40 years kò marry. Orí tán gbé sórí ẹni orí ìyá 100 years tẹ̀yìn ẹ̀ ti ká. So àwọn ìyá tó ń ṣeré tẹlifíṣàn yẹn tá máa fi owó kan kún ẹnu yẹn. Ṣé ọkùnrin wọ ọmọ 35 years ló máa rí ẹni yẹn tó máa fẹ́? Ṣó máa dúró? Ó máa họ ni. Bọ̀kọ́ ó máa rí àìpé ènìyàn àti máa lọ yóò mọ̀ tọ́ péǹtì yóò gbogbo ojú ẹ̀ ló mọ̀kùn lọ́dà. Ọ̀dà kọ́ ló máa jẹ́ kó rọ́kọ. Tẹ̀lé ogun ò bá kun gbogbo ọ̀dà ayé yìí bó ò ní lọ́kọ bó kò lè bá wà láyé ò ní lọ́kọ. Tẹ̀lé bẹ́ẹ̀ yìí ọba jẹ́ ọmọ gọ́fúnà bó lọ́kàn àbá màlẹ́jì kan pápá ẹ̀ kọ́sì kínní kan yìí náà they will run. Bí o dẹ̀ búrẹ́ wà tó o make up tó o ṣe kínní tí o gbọ́dọ̀ máa fà láyé ọkùnrin yóò mọ kú sórí ẹni. Wọ́n máa sọ pé ẹni láfẹ́fẹ́ ẹni ẹ̀dẹ́ làbùkù la very ugly. Wọ́n sọ pé kínní ṣé make up ló jẹ́ kéèyàn rọ́kọ ni. Ẹ jábọ̀ Ọlọ́run sọ̀rọ̀. Olúwa ogun tó attack orí mi power that attack my head today, destroy, die, destroy. Oh yeah, Bakuro, Adura. Oh yeah, di orí ẹ mú, agbá tó tako orí mi, agbá tó attack orí mi, power that attack my head, I destroy you now. Be destroyed in the name of Jesus. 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 Destroy in the name of Jesus. Be destroyed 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 in the name of Jesus. Thank you, Father. In Jesus' name. In Jesus' name we pray. Amen. Some people, they be attacked when they are doing their hair, they are dressing their hair, or maybe they are weaving their hairs at the salon or whatever. And they will take just a little piece from their hair and they use for ritual. They attack the glory of that person. With the limited serum kiri, ilé onídìrí, ilé oríṣi tó ń gbénu lọ. A kàn ra mú ẹran kékeré, a bá ti mú. A dá dojúkọ ẹnìyẹn, a ti attack ògo ẹnìyẹn. Ẹ̀mí ìtàn àbáyá ni wèrè, gbogbo ògo tó yẹ kó wá sí fúláyé, a ti gbà lọ. Gbogbo àdúrà, gbogbo irun rẹ̀ tán ti mú. Ẹ̀mí àgérun ẹ̀ lójú oorun, àti ẹ̀tẹ́ pọ́n gẹ̀rùn lójú oorun. Ìgbà tó tají sáyé, wọ́n dẹ̀ gé ń tòótọ́, ojú sí ṣọ́ọ̀ṣì báyìí, ó dẹ̀ fi ibi tán gé, omi ò náà ti gé o. Irú ẹnìyẹn kọ́, kí náà fi irun ẹ̀ sí? So ẹ̀ẹ́dẹ̀ẹ̀sẹ̀ tó o bá ti mọ̀ dáadáa má gbé irun ẹ̀ lọ síbẹ̀. Àwọn náà ti wà nínú òkùnkùn. Bábà tó o bá ti mọ kí ni má gbé lọ́jọ́ kókóra kílípà. Láti bí 20 years mo ti lo kílípà. Ẹ̀rọ mi ìgbéná sọ̀rọ̀ bábà tó mo ní kílípà tí mo lò. So èmi fúnra mi rẹ̀ ń gẹrun mi. Hallelujah. Praise God. So òsì bá nu ẹ̀ òsì bá sẹ́nà mẹ́ta kó máa gbé bọ̀ nítorí ṣé ó jẹ́ dandan kó débi kí ni wọ́n máa lo ògùn, wọ́n máa lo ògùn, wọ́n máa lo ògùn. The devil goes extreme length to be using the glory of people. Àwọn àgbàjọ ẹlòmíà bàbá àti bàbá lọ́wọ́ ẹ̀ gbogbo ẹnu yẹn ló mọ̀ ẹ̀ mọ̀ bí tí bàbá ń gbẹ́nu yín lọ ni. Ẹ̀ẹ́dẹ̀sà tó ń ṣe ẹbí tó ń kórun yín lọ ni. Ṣé gbogbo wọn ló sun nínú ni? Ẹ́ ẹ́ pé nǹkan tó tẹ̀ ń ṣe mí orí nǹkan ọ̀dẹ̀sí lórí mi tẹ̀tẹ̀lẹ́ o. Èmi aláburúkú ọ̀dẹ̀sí lórí mi tẹ̀tẹ̀lẹ́ gbogbo tó gbórí ẹ̀ lọ. Ọmọ ẹni tó gbórí ẹ̀ lé lórí. Ẹni bọ́ ọdínú sá ọmọ bẹ́yà jẹ ni. Tẹ̀lẹ́pọ̀ ọwọ́ bá àwọn máa fọwọ́ gbà ògùn ẹ̀ mọ́lẹ̀. Ó dìrún wà á dìde bẹ́ẹ̀ báyìí èkúta mọ́ bọ́ ọ ni. Ẹni tó bá ń promise ẹ̀ ò ní rí mọ́. Hallelujah. So don't misquote me. Mi sọ pé gbogbo àwọn bá bí ọba bà ní ò dáa. Sáré sí
But some of them, àbí ọ̀nà wo lókùnkùn gbà, ọ̀nà wo ni kì í gbà, wọ́n gba ọjà, èèyàn lè máa tajà kó tẹ́ wọ́ ọjà kùnkùn ló ń tà, téèyàn ọ̀dẹ̀ nímọ̀, tádé ti mínísítà sí gbogbo ara sọ yẹ, ẹni bá ti wọ̀ ó gbé kan mí nìyẹn, ó gbàdúrà. Anyone that are being attacked today, the Lord will destroy it totally in the name of Jesus Christ. Amen. I said the Lord will destroy totally in the name of Jesus. Amen. Tell God, anyone that being attacked, or whosoever that attacked the hair of my head, today, let the person return it for me now. After returning it, it should die. Olúwa yẹn tó gbọ́ ògo irun mi, tó fọ́ irun mi, irun àkọ́kọ́, irun àbáwásáyé rẹ̀. Nígbà tí bàbá àti ìyá bí ọ, àbí wọ́n pè ní irun ọ̀run, àbẹ́kọ́, a máa bolówà, sọmọ bí tó wà, wọn bí tèmi wà, olóbi ẹ̀ ń kọ́, sọmọ bí tó wà, àbọ̀nà sísí. Ibi tó tókun ti jà wá nìyẹn, ibẹ̀ lógún ti ń jà wá. So because there are so many wickedness in the black race, we are very, very wicked, and they are very, very quirky. Hallelujah. So girl, gbogbo bí tá gba irun àkọ́kọ́ mi wá, irun olídùúrè tí ó gba irun mi, ẹni gba ògo mi, bàbá tó gba ògo mi lọ, ó yá gbà fún mi. Kọ́kọ́ claim ẹ̀, tó bá claim tán, bó ti gbà tán, ó wá sọ pé Olúwa pa iná dànù. Ó yẹ sọ dẹ̀ gbọ́. Oh yeah. Pray very well. Pray very well. Anyone that collects the hair of my hair, the hair of my head, I use it to attack me. Today, I collect it back now. Oh yeah, collect it back. Collect it back. I collect it back. Collect it back. By fire, by force. I collect it back. I collect my glory back. I collect my hair. I collect it back. Oh yeah. Collect it back. In the name of Jesus Christ. In the name of Jesus Christ. I collect it back in the name of Jesus. I collect it back in the name of Jesus Christ. They send the rima. Mo gbà padà. In Jesus' name we pray. Amen. Amen. Just believe yourself. After believing God, believe yourself. I told time with that number. Má gbẹ́kẹ̀lé ẹnikẹ́ni ní ayé yìí. Amen. Bíbélì pé ègbé ni fún ẹni tó fẹ́ ránṣẹ́ ìgbẹ́kẹ̀lé rẹ̀. Títí látòrí pastor dé ìsàlẹ̀. Don't trust anybody. Don't misquote me. We still have a good people on earth, but they are minimal. Wọ́n kéré. Àti pé ìkíní kan. Ìyàwó ṣe gbẹ́kẹ̀lé. Ọkọ ṣe gbẹ́kẹ̀lé. Ṣé gbogbo obìnrin ló dání? Ṣé gbogbo ọkùnrin ló dání? But àìrí ẹni tó dáa rárá. Bí ìyàwó máa pọ̀ tọ́kọ máa fi ọ́ ṣe rí ṣùà ẹ lè jó sórí bẹ́ẹ̀dì kan mọ́jú adé máa discuss fún àwọn tó bọ̀ wá pa ọ́ dẹ̀ nímọ̀ ṣèbí ìyàwó ni àbí ẹ̀ rí ìyàwó ń pa ọkọ ń pa ìyàwó ń pọ̀ mọ́ ìtàlọ́ á fẹ́ bìlífù láyé who not to trust ẹnikẹ́ni I trust my landlord I trust my title I trust my elder I trust my kìnnì kan máa tán ara ẹ jẹ́ amen àwọn tó ìwà trust for the ìwà bọ̀ wọ́n kéré. Ẹ sọ fún Ọlọ́run Olúwa gbogbo ẹni tó gba ògo ayé mi lọ́jọ́ ìbí mi ẹni gba ògo ayé mi lọ́jọ́ ìkúnlẹ̀ mi wàá rò kàn sẹ́yìn ẹbí dáadáa o ẹgbin push wàrà ògo ló fẹ́ gbà tó bá ti fojú rí ọmọ tuntun yẹn ó ti gbogbo ẹ lọ nìyẹn ẹni gbọ́ ọmọ yẹn níbi tó ṣe kìíní sí àwọn àrí wọn ti ògo ọmọ kékeré ó máa wà níwájú orí tàbí ọwọ́ ẹ̀ ibi tó ti rí ògo yẹn ni wọ́n bá ti rí báyìí tó bá jẹ́ àwọn ya burúkú ló kọ́wọ́ ẹ̀fọ́ parí ti gba ògo yẹn lọ nìyẹn kòrò fún ọmọ ló máa rìn kiri bó ṣe òkú kàwé tó kù sí nǹkan ẹ rí i pé gbogbo ogun wà níjọba tó kókò sógun irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ hallelujah ó gbàdúrà náà ó bá ọsẹ ló wọ̀ nírú ẹ̀ gbogbo ẹni tó gba ògo mi dìdedó mo sọ pé àní pẹ́lẹ́ ni owó ẹni tó gba ògo mi Ọlọ́run mo tó fi ń sakọ ẹni gba ògo mi tó fi ń yan tó fi lójú Ọlọ́run nílé bàbá nílé ìyá ibi tí mo kọ́lé sí ibi tí mo gbé bí o ti ń tajà Ọlọ́run mi máa pàdánù àdúrà. Oh yeah. Whoever that kill my glory, whoever that collect my glory, are you that my glory to stop to destroy it? Kill the person now. Let the person be killed in the name of Jesus Christ. Oh yeah. Oh yeah. Yes.
Let the person be killed in the name of Jesus. Masanda yakala. Olúwa pa iná. Ọmọdé ni àgbà náà ọkùnrin ni ó yá pa in the name of Jesus. Ó yá pa in the name of Jesus. Ó yá yá. Ayá gbàdúrà. Ẹ gbàdúrà. Ayé kan ṣoṣo ló wá. You come to live one life. Only one life. If allow them to destroy it, that's the end. Ayé ò ní fẹ́ tú wá. A lè táyé kankan wá. Tá a bá ti kú àti kú nìyẹn. A ì táyé wá mọ́. Ẹ má tẹ́ra yín jẹ́ ń bẹ̀. Ayé tí mo wá yìí, Olúwa agbá tó gbogbo tó jẹ mí níyà. Olúwa ìmọ̀ kó parun in the name of Jesus Christ. In Jesus' name we pray. In Jesus' name we pray. Listen very well. For some years back, I was praying for someone. That is, she's a female. I said, who is the person that I said you are Dada? Very well. Or those Rastafari or this thing. Say, you are Dada. He said, yes. How do I know? I said, God revealed to me that you are Dada. The more you say Dada. And then, who cut the hair of your head? I don't know. Okay. Call your parents. Go home. Go to your town. Call your parents. Mama, who cut the Dada hair when I was little? Who cut it? And I pray for her. I said, go. I go. He went to Mama. I said, I don't know. Go and ask your Baba. And I went to Baba. Who cut this? And then Baba, with the power of prayer, and Baba said, I'm the one that cut it. He said, Baba, how do you put it? How did you kill you one day? We don't know. When they called me, he said that I was with the Baba. I said, pray this prayer. And they asked Baba again, what did he say? He said, Baba said that I've used it. I used it for this one. So that is why you cannot prosper. It cannot better for you. Hallelujah. Amen. Dada ni ọmọbìnrin ni ọlọ́mọge gbogbo ẹ̀ ti dojúrú fún. Mo bá gbàdúrà fún lọ́wọ́ ọmọ rẹ̀ pé dada ni ọ́ ní kékeré. Ó ní báwo ni mo ṣe mọ̀? Mo lọ́lọ́ fi ọ̀mí Ọlọ́run sí mi lójú pé dada ni ọ́. Sọ́fúta ló gẹ irun dada rẹ̀ kúrò nígbà tó wà ní kékeré tó wà lọ́mọdé. Ọlọ́run mọ̀. Bá ní kó lọ sí ìlú Èkó, wá lọ sí ìlú wọn. Mi ń dárúkọ ìlú ẹ̀, ó bá lọ síbẹ̀. Ó bá bàbá ẹ̀, àwọn bá ìyá ẹ̀. Ìyá ẹ̀ ní òun ọmọ kankan pé kó bèèrè lọ bàbá pé bàbá ló gẹrun yẹn. Ọlọ́bẹ̀rẹ̀ bàbá pé bàbá sọ pé òun ló gẹrun yẹn. Bàbá mi kí lẹ fi ṣe bàbá kí ló ń béèrè fún kó lè ká ti gẹnu bàdá ẹ̀ àtẹ̀tí ó ti kéré bẹ̀. Ìgbà tó wá pè mí gbàdúrà báyìí lọ́wọ́ lọ bàbá mo lẹ́ gẹnu bàbá sọ pé èmi mo gẹrun dàda rẹ mo sì ti lò ó lè ṣe rere mọ́. Lọ́ba ń ké ó ní ó kò lè ṣeré èmo lónú dàda rẹ ṣé kò tán bàbá èèyàn nìyẹn o bàbá èèyàn ó fi ṣe kínní ló bá padà sóko ló bá bẹ̀rẹ̀ pé ní sókè pé àdákẹ́dọ́ ṣébi tó bá lè jásí kó jásí ó ní ibi tó bá lè jásí kó jásí abáwọnú àgbúwà ọ̀sẹ̀ tẹ́tẹ̀lé ni bàbá yẹn fàyè sílẹ̀ bàbá yẹn kú dànù ó gba ògùn ọmọ ẹ ti ṣe rere o kọ́ ṣe kókò sógun ká ní pọ́lọ́hún ò discover kínní ẹ ọmọ ẹ ayé ó kàn mọ́ lọ kiri ẹlòmí àmàgbá rẹ̀ sílẹ̀ fọkùnrin yàrá bẹ́ẹ̀ àmà ṣẹṣẹ kó ṣe kiri pé kò lè lọ́kọ ìgbà sílẹ̀ fọkùnrin ò lè jẹ́ kéèyàn lọ́kọ ìyẹ́ kéèyàn fi ń lọ́kọ ẹlẹ́gẹ́gẹ́ àwọn tí mẹtálíkì wọn lò amen ẹ gbàdúrà dáadáa kò sẹ́ni tó lè ṣe yàn kò sẹ́ni tó lè ṣe yàn ẹ dìde dúró Olúwa ẹni ṣe mí bàbá tó ń ṣe mí tó ń náwó lémi lórí ìyá tó ń ṣe mí tẹ́pẹ́ ń pè mí lójoojúmọ́ báwo ni Rónkẹ́ ṣé ó ti ríṣẹ́ ṣé ó ti lóyún òun rẹ̀ sí èèyàn àwọn ìyá burúkú Ọlọ́run máa ń pa wọ́n dànù ìyá tó ń ṣe ọ́ lójoojúmọ́ tó dẹ̀ ń lẹ́nu àkọ́kọ́ tó máa ń jí pé Ọlọ́run tó ń gbàdúrà ìkiri olórí Ọlọ́run máa pa bàbá tó fún ọgbọ ayé ẹ̀ta káìtì lórí báyìí wọ́n ti fún ọgbọ ọmọ ta káìtì ìbáwù jẹrẹsì ọmọ tó bọ̀ bó wọn kó dá fún wọn kó má dá fún wọn tẹ̀lé pé máa jayé orí mi èmi ò mẹ̀yìn ọ̀la o máa jayé òní o èmi ò mẹ̀yìn ọ̀la o lọ́pọ̀lọpọ̀ bàbá alámásánpá ẹ̀rí wọn lè dá wọn fẹ́ sìnkú bàbá hallelujah
ọpẹ́ kí bàbá yẹn tó kú sáré ọpẹ́ bàbá yẹn tó kú bàbá ìyàbá tó wúlò wọ́n di sàmì dáadáa hallelujah. àwọn kan wà tí wọ́n bá kú ó lè ṣe rere àwọn kan wà tí wọ́n bá kú mi lè ṣe rere bó ṣe kí n gbàdúrà tó wọ́n jì kí n jẹ́ pastor tó so it's the testing like that. àwọn kan wà dé pé they will touch my life tí èyàn bá àwọn èèyàn pàdé èyàn lè ṣe rere o abẹ́kọ̀ sọlọ́run sọ̀kalẹ̀ lọ́run ni ta ló ẹ̀pọ̀ èèyàn ṣèbé èèyàn lọ́lọ́run máa rán sí ènìyàn kò sẹ́ni tó dìde tó kàn dìde wíìmù tó rẹ̀ di ńlá èèyàn ló máa connect èèyàn someone will connect you someone will connect you someone will connect you tí kò bá ti wá pa yín tó yẹ kó connect kọ́ bá lọ fẹ́ débẹ̀ so àwọn olówó kan wà lórí èdè tí wọ́n ti kú so tẹ́ pé wọ́n ti kó àwọn tó lọ́run náà sí wọn pàtàkì tí kò gbọ́n ti kú náà nìyẹn why ẹgbẹ̀dúà ẹgbà Ọlọ́run sọ̀rọ̀ Olúwa ta ló gba ògo mi dání ta ló fọwọ́ kẹ irun orí mi ta ló bá bu irun mi irun àkọ́kọ́ mi ta ló mú tó fi ń ṣe bí mo ṣe kàwé tó bí mo ṣe kọ́ṣẹ́ tó jẹ́ kí ní láì mú kó sí wọn ràn kiri ní Ọlọ́run ẹ̀mí mọ́ gba ògo mi fún mi tó bá ti gba ọwọ́ ẹni tó wà ó yá pa ó yá fẹ́jà sílẹ̀. ó ti jẹ mí níyàjú àsọ́bà lot gbà fún mi gba ògo mi fún mi ọwọ́ ìyá mi ló wà gbà fún mi ọwọ́ bàbá mi ló wà gbà fún mi ọwọ́ òkú ọ̀run ló wà lọ́fíìsì àárẹ̀ báyìí kó gbà fún mi. In the name of Jesus Christ. In the name of Jesus Christ. Oh yeah. I collect it back now. After I destroy it. I destroy the person. Let the love of them be destroyed. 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 In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Let the love of them be destroyed. Let the love of them be destroyed. Let the love of them be destroyed. In the name of Jesus. In the name of Jesus. Let the love of them be destroyed. Gbàdúrà dáadáa. In the name of Jesus. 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 Masanda ya makulima. Relezenterema. Oh yeah. Back for me. In the name of Jesus. In Jesus' name we pray. In Jesus' name we pray. I could see a graduate. So he's living with his uncle. A day, any data is always going out. He's giving out 1,000 every day. Without knowing that that 1,000 that is giving, the sister is collecting like a 1 million every day in the spiritual realm. Hallelujah. Hello. When you jáde, jẹ́ lọ sọ́dọ̀ bọ̀dá mi, jẹ́ sọ́dọ̀ oníkọ̀ ọba débẹ̀, graduate ni. Some graduate kò tí ì ní irísẹ́. Sẹ́gbẹ́ bá ti lọ lójoojúmọ́, a máa fún ní 1,000. 1,000 in 30 places, 30,000. Àtẹ̀yìn bá ṣe náà kọ́ 30,000 tó ń rí. Adẹ̀jọ́ àjọjọ́ fẹ́ àwọn tẹlifíṣàn àwọn kìíní kan. Àṣà kò mọ̀ wípé 1,000 tí ẹ̀gbọ́n òun fún lójoojúmọ́ yẹn. Ó ń rí bí 1 million lójoojúmọ́ lórí ẹ̀ nínú ògo. Ẹni yẹn lógo, ó ń gba ògo ẹ̀ lójoojúmọ́. Ọjọ́ làṣírí bá tú. Hallelujah. Ẹ̀gbọ́n ènìyàn kó máa fún ọ lójoojúmọ́ owó tó tẹ̀ fún ọ owó ritual ni ayé ẹ̀ ń bàjẹ́ sí àjẹpọ̀ I'm living my brother I need my brother ọ̀pẹ́ kára tó kó san pọ̀ kó tó san pa ẹ̀gbọ́n ẹ̀ o. Hallelujah. Amen. Ẹ gbàdúrà dáadáa Olúwa ta lẹni tó ń fún mi ní nǹkan ta ní fún mi lówó tó ń bayé mi jẹ́ tínú mi ń dùn sí pé ó fún mi lówó ó fún mi ní 5,000 ṣé 5,000 yẹn ó máa fi gba 5 million lọ́wọ́ rẹ̀ ó ní mà the next 5 years ẹni yẹn ò ní gbádùn yóò mọ rìn kiri ni kò ní rí iṣẹ́ gbà kò ní rí iṣẹ́ tí wọ́n ní bẹ́sẹ̀ máa lè dànù Olúwa dìde dúró gbogbo bí kíbi tí a ti wò mí lọ́wọ́lọ́wọ́ ẹ gbàdúrà dáadáa gbogbo àwọn tó wà ní USA ní Canada ní Washington ẹ gbàdúrà dáadáa ẹ bá Ọlọ́run sọ̀rọ̀ Olúwa Ọlọ́run mọ́ talent tó ń fún mi ní owó talent tó ń dá sí mi ní nǹkan tó fi ń gba ògo mi Olúwa pa kí ni mo sọ gbẹ̀mí rẹ̀ ó yẹ sọ́jà dúró. If you pray very well,
bọ̀dá yẹn gbàdúrà àti yẹn gbàdúrà bọ̀dá yẹn gbàdúrà ìwọ ànánsẹ́ lọ́nu gbàdúrà. Who is that person giving me money and destroying my life spiritually? Let the person be killed now. Kill the person. Destroy the life of the person. Attacking the attackers. Attack my attackers. Attack my attackers. In the name of Jesus. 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 Attack the attackers. Attack the attackers. Attack the attackers. Attack the attackers. Destroy the attackers of my life. Spiritually, physically. Gbàdúrà mama, gbàdúrà gbàdúrà. Oye gbàdúrà. In the name of Jesus. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. I could remember for some years. Amen. Someone gave me clothes. Someone gave me clothes. And I told her I will use this clothes for anointing service. Amen. Our customer is up to 13 years. I will wear this clothes at anointing service in the church. And they sold the clothes and I wear it. So good. Immediately I wear the clothes, something happened. I started feeling something feverish in my body. Like this. And then there was a pastor. He called me. He said, we are praying now in our church. And they mentioned so lemon. And then he told that who knew that person? That he wore one cloth now. That cloth, they have put the spirit of madness in the clothes. And he called me. I said, I know. And then I want to call my wife. When you call me, bring another cloth for me. But then lie or the ayatwa. Ogun ìṣòro wọn adá àjọ fà á ni ẹ̀rẹ́wẹ́ wèrè ẹ̀mí mọ́ ni mi gbà yẹ láíláí kí wọ́n kàn tẹ́ kí ni lálẹ́ mi ni wọ́n. I will not remove the clothes and I started and I sweat. That is the head of it. Hallelujah. So before in my at my office, I remember the person that gave me the clothes. Immediately that I moved the pulpit like this and I say, I thank you, I thank God for the person that gave me the clothes. This clothes is very fine, or this thing. And I could not remember the name till today. I could not remember the name till today. Hallelujah. Hallelujah. And to fún mi lásọ yẹ. Ma fún mi lásọ yẹ. Báwo. Aba mi ran. Ara bẹ̀rẹ̀ sí já mi jẹ. Ara já mi jẹ. So ẹnìkan bá pè mí. Àwọn bá mi lè wá pé àwọn program Ọlọ́run gbórúkọ ẹ̀ jáde o. Bóyá ọ̀wẹ́ tó jẹ́ bẹ́ẹ̀ pé wọ́n sọ pé wọ́n fún ẹ lásọ kan ọ̀dẹ̀ ti wọ̀ lọ́wọ́lọ́wọ́ aṣọ láti ta fà ẹ́ ní ọ̀fà wèrè pé tí n bá ti wọ̀ kọ́ lọ́ta ń kó ya wèrè mo ní èmi náà ti mọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí pé kíní kan wọ́n fẹ́ pé ìyàwó mi kó mú aṣọ mi wá mo ní láéláé kó mú aṣọ mi wá láéláé bí òkùnkùn ló borí bí bọ́lọ̀ ní láì mi ní bọ́ aṣọ yìí n bá wọnú yàrá agbára ọ̀dùwà n bá làágùn ibi tó gun yẹn parí sínú ẹ̀ á sí rógbó yẹn mú mo dẹ̀ iná tó orúkọ yẹn tó fún mi lásọ yẹ o orí bí mo ṣe dórí ọ̀tà sọ pé àmọ́dúpẹ́ lọ́rùn ẹni tó fún mi lásọ yìí àbí kò fáyìn báyìí mi ìrántí mọ́ dìsín mi ìrántí ẹni tó fún mi ní aṣọ yẹn mọ́ mi ìrántí ẹ̀ mọ́ dìsín tí mo fi lo aṣọ yẹn gbó mi ìrántí ẹ̀ so tí ò bá ságbá Ọlọ́run ń kọ́ òbí tán program aṣọ yẹn kìíní sí ẹlòmíín wà aṣọ tán fún awáyà wèrè ẹlòmíín ayá dáradára ẹ dìde dúró Olúwa gbogbo ẹni tó fún mi ní nǹkan tó ń bayé mi jẹ́ Ọlọ́run gbẹ̀mí rẹ̀ Jésù gbẹ̀mí rẹ̀ ẹlòmíì ọmọ máa ṣẹ́wó lọ́wọ́ ẹ̀ ní yàrá gbẹ́já ẹsẹ̀ mi ní 500 naira ọ̀tún náà tó máa wá ẹsẹ̀ 500 naira kí ló tó fi ní ṣéǹjì àwọn kọ̀dọ́tọ̀ gan tó ń ṣe lójoojúmọ́ bẹ́ẹ̀ bá gbé 500 naira fún kọ̀dọ́tọ̀ kí ló máa sọ àní kò ṣéǹjì ó ṣe mọ́jú àní kò ṣéǹjì kò sí kọ̀dọ́tọ̀ tó ní ṣéǹjì rí ìwọ a máa fọ ẹyin bámisẹ́ fẹ́fọ́ dẹ́ni àwọn àṣẹ ó mọ̀ kó fi gba ògùn ayé lójoojúmọ́ ni wọ́n náà má sẹ́ni yẹn mọ́ ohun tí sọ fún ọ don't take that person again ṣé ìjọba ni kò sáṣẹ́wó ni ọ ni òun sójú rere wọ́n bá ayé ẹ jẹ́ ìwọ̀n sẹ́wó kiri ẹ bá Ọlọ́run sọ̀rọ̀ Olúwa gbogbo ẹnikẹ́ni èèyàn kéèyàn tó ń fún mi ní nǹkan ìní tó ń ba ayé mi jẹ́
tó náwó fún mi owó ànúbọ̀ fún mi ọlọ́run ẹ̀mí mọ́ ó yá báyẹn náà jẹ́ ó yá gbogbo ẹnikẹ́ni tó náwó ànúbọ̀ fún mi gbogbo ẹnikẹ́ni tó náwó ayé fún mi ó yá I destroy the person now. I destroy the person. I destroy the person. I destroy the person in the name of Jesus Christ. In the name of Jesus. Gbogbo ẹnikẹ́ni tó náwó àdúgbò fún mi, gbogbo ẹnikẹ́ni tó náwó ayé fún mi, ẹ pa Olúwa, ẹ parẹ́ bẹ́ẹ̀, Olúwa parẹ́ bẹ́ẹ̀, destroying the power of attackers. I destroy them in the name of Jesus. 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 In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. Pray this one prayer more. I tell you, that's when this thing, pregnant mother. He said, they came to me. He said, they want our time is due. I never give birth. And they are praying. And I said, Madam, who is that person that lent your handset? Sorry, Byri. Who is the person that lent your handset? It's my friend. They will use that handset against you. Amen. Amen. I said, why the handset? He said, it's at home. Go and bring it. Once he brought the handset, I said, remove it. Remove the SIM card. And remove the insert it. Amen. Amen. That week, she gave birth. They used the SIM card of the handset to kick against me for her not to give birth to a child. Amen. Amen. They pé yá mi náà ṣe tiẹ̀ mo fẹ́ sáré pé ẹnìkan ṣé ẹnìkan ọ̀rẹ́ ẹ̀ máa jọ pé yá mi 1 minute kí n fi pè so ò ní gbélé lọ́wọ́ ni ó dẹ̀ wà nínú oyún ọ̀rẹ́ dẹ̀ lu asset tán àṣẹ ẹ̀ka ló fi ṣe ó dẹ̀ lu asset yẹ ó fi di oyún mọ́ nínú gbà tó déwájú ọlọ́run tú àṣírí yẹ ó mú asset yẹ wá gbà tó mu dé mo ní kó yọ sí mi nú ẹ̀ kó kiri bátìrì sí nú ẹ̀ ọ̀sẹ̀ yẹn ló bímọ tọ́lọ́ ò bá fi hàn bó ṣe máa bóyìn ẹ̀kú ni yóò mọ̀ ru kiri ni a máa ru oyún kiri oyún ọdún mẹ́ta ọdún mẹ́rin kò ní rí bí láì mọ̀ pé ẹnìkan ló fi ṣiṣẹ́ yẹ I'll just yá mi handset so ẹnìkan máa gbórù rẹ̀ ń sìn ẹnìkan á sọ pé yá mi handset yẹ ẹni wà nínú mọ́tò give me handset àbíwọ́n náà yá ni ẹ̀ handset nínú mọ́tò ẹ̀ tó mọ̀ rí tó jókòó tí ọ mo fẹ́ lè sọ́jú kan gbélé lọ́wọ́ ó ti kó báyàn tán àkàmì àtó ti tayọ ti wà implicated nípa pé káyà yẹn handset ọwọ́ ayé ò ní borí ẹ gbàdúrà yẹ kan sí ká tó máa lọ gbàdúrà yẹ kan sáré máa lọ because I have a lot to do today. Amen. Ẹ sọ fún Ọlọ́run Olúwa Ọlọ́run ẹ̀mí mọ́ nísinsìnyí agbára tó dojúkọ mi ẹ̀mí burú tó dojúkọ mi Olúwa dojúkọ wọn kí ni mo sọ Olúwa dojúkọ wọn ó wà mẹ́sẹ̀ níbi iṣẹ́ níbikíbi power that attack me destroy them agbára tó dojúkọ mi tó dojúkọ ayé mi tó dojúkọ ọmọ mi tó dojúkọ aya mi tó dojúkọ iṣẹ́ mi tó dojúkọ business mi Olúwa lẹ̀ mọ́ ó yá dojúkọ wọn Olúwa dojúkọ wọn Olúwa dojúkọ wọn destroy them wọ́n yá pray power attacking me attack them attack the attackers of my life in the name of Jesus attack the attackers of my life in the name of Jesus attack the attackers of my life in the name of Jesus attack the attackers of my life in the name of Jesus attack the attackers of my life in the name of Jesus attack the attackers of my life in the name of Jesus attack the attackers of my life in the name of Jesus attack the attackers of my life in the name of Jesus attack the attackers of my life in the name of Jesus attack them agbẹ́ tó kọ́ mi nígbà tó kọ́ in the name of Jesus. In Jesus' name we pray. Amen. Lay hands upon your head or your hand upon your heads. Let us pray. Anywhere you are now, place your hand upon your head now. I want to release a prophetic anointing upon you. Masindeli Masantayama. I pray by the power in the name of Jesus. Anywhere that are watching me, although that watch this program later on the YouTube,
I release the power of God upon your life in the name of Jesus Christ. Amen. Power attacking your life shall be destroyed this morning in the name of Jesus. Amen. Power attacking your business shall be destroyed today in the name of Jesus. Amen. Power attacking your home shall be destroyed in the name of Jesus. Amen. Power attacking your traveling shall be destroyed this hour in the name of Jesus. Amen. Power attacking your ministry shall be destroyed right now in the name of Jesus. Amen. Power attacking your health shall be destroyed this morning in the name of Jesus. Amen. Power attacking your glory shall be destroyed this morning in the name of Jesus. Amen. Anywhere they have come from, the Lord of hosts, the Lord of heaven will destroy them in the name of Jesus. Amen. They shall be killed in the name of Jesus. Amen. The Lord will kill them in the name of Jesus. Amen. The glory of God will shine upon your life in the name of Jesus. Amen. Holy Spirit will take absolute control in the name of Jesus. Amen. Holy Spirit will take absolute control in the name of Jesus. Amen. The Lord will fight on your behalf in the name of Jesus. Amen. As you are listening to me now, as you are feeling me now, as you are watching me now, the power of God will be upon you right now in the name of Jesus. Amen. Holy Ghost and the power of God will anointing will take absolute control in your life in the name of Jesus. Amen. By the time that the people within your locality and they will see you and they will give the glory to the name of God in the abundant testimonies in Jesus' name. Amen. Ó gbàdúrà agbára yóò ní borí rẹ o. Ọ̀tá ò ní borí rẹ o. Àṣàṣì ò ní ràn o. Ogun òdílé bàbá ogun òdílé kò ní borí ayé rẹ. Gbogbo ẹnikẹ́ni tó ti mú ògo rẹ lọ kó dá padà. Kó dá padà. Ìgbà tó bá di padà tó ń lórúkọ Ọlọ́run kó ṣekú pa. Ògo ọmọ, ògo ọkọ, ògo ìyàwó tá a ti mú lọ ní ìjọba òkùnkùn ibi tó gbérí ẹni tó gbẹ̀bí fún ọ ẹni tó gẹ̀rẹ̀ àkọ́kọ́ fún ọ ó pàṣẹ ọyá ògo padà báyìí. Ògo náà ó yẹ kó rí ìgbà padà kí ìyàrá ó ṣẹlẹ̀ kó jẹ́rìí ayọ̀ báyìí ni yóò rí o. Agbára tí ń dojú ìjà kọ níbi Ọlọ́run kó gbé wọ̀. Agbára má lè mi fún mọ́dọ́dọ́ mi mọ́dọ́dọ́ ọmọ mi mọ́dọ́dọ́ ìyàwó mi mọ́ta wà pẹ̀lú bísínẹ́sì mi agbára bẹ́ẹ̀ ó lọ kó gbé wọ̀. Ẹni dojú kọ kó dojú kọ iná ẹni dojú kọ kó dojú kọ ná ẹ̀mí àṣìṣe kó bà lé wọn bẹ́ẹ̀ ni yóò rí o. Àṣẹgorí ẹ̀ kò yí padà. Gbogbo àdúrà gbogbo àwọn èèyàn tó ń jẹ́rìí lórúkọ wọn náà jẹ́rìí. So I have the word of testimony. You have the word of testimony. You have the word of testimony in the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Orí ò ní gbàbọ̀dé ayé o. Ẹlẹ́dàá ò ní gbàbọ̀dé ayé. Ò ní kúkú òjijì. Ò ní kúkú ìyà. Bẹ́ẹ̀ ni yóò rí. Ó ti rí bẹ́ẹ̀. Ògo ni forúkọ Olúwa. Jésù Olúwa wa. Àmín. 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 Bless us for Jesus. Sorry, wait. Clap for Jesus Christ. Amen. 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 Praise the Lord. This is our hour of dominion. So Tuesday, so we're supposed to bring everything to an end by 12. We have a very important something to do. So that's why we are putting to a pause by 11 o'clock. By the grace of God, next week is So anywhere that this program will be watched, maybe on YouTube or Facebook. So try to be sharing to your friends so that you are not going to be the partaker of the blessing alone. So share to your friends, to everybody, so that they see and they see the power of prayer. Share the power of anointing and the power of prayer, which is going to work for you as you are sharing it in the name of Jesus Christ. Amen. And don't forget anywhere that you are. So get connected with us on WhatsApp. And then we give you the prayer points on our 30 days of fasting and prayer. So collecting the master key. I pray as you are connecting your master key, every closed door that devil have already shut against you shall be opened in the name of Jesus. And then it shall be opened in the name of Jesus. So please keep it in mind. May God continue to bless us with some means next week, the same hour. God bless you. Amen.